Emi ba ne gberu aho. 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 Oyi olubala. Oyi olubala. Oko Olorun Oba mi. Oko Olorun Oba mi. Isegun ore. Isegun ore re. Yesu to seru adayo. Yesu to seru adayo. Omu banu je. Omu banu je. Imi a dupe ore re o. Ah, imi a dupe ore re o. Ele ja dupe ore re o. Ele ja dupe ore re o. Emo le ja dupe ore re o. Baba. Olope lope ye imi a dupe. Ah, imi a dupe ore re o. Ah, imi a dupe ore re o. Irewole pẹlu Oluseye omo Idowu Alo ede asa atorin to nitumo e ma gbo e ma ju sin sohun e ma gbadun e Iba Olorun Oba Koda Iba O Messiah Oba Ojubara Iba Olorun Oba Jedaye Ayo
Iba volon oba a she da orun. Laye mi baba kuno mi lawa kaye mi. Iba vele du mari eleburu ike. Laye mi baba kuno mi lawa kino mi du iba moshi baba. Iba vun oba alagba weda. Oba ile ti kara bi ajere oba to mo wa to mo wa. Iba o mesaya oba oju bare. Oba to mo gbogbo oba to mo inu ati ode ara wa. Mo je ba volorun oba eledumare ati gbogbo awon ti han ju mi lo ninu aye ta wa yi. Kabiyesi eledumare mo se ba meta lokan okan soso ajanaku ti mi gbogiji kiji mo se ba voba eledumare oba tori se oba ti n voba je oba ta duro gbon igbon leyin asuto oba Adewura oba ti ope meji lajule orun egbe ori yin soke eyin enu ona ani egbe yin soke eyin lekun ayeraye eje ki oba ogo ki o wole wa lasiko yi tani oba ogo ti an peri yi tani oba ogo yi oluwa ti o po ni ipa ati agbara ni oba ogo ti an peri re yi oluwa ti o po ni ipa ati agbara ni oba ti an fi ogo ati iyin fun lo ta wa yi ijinle olokonla ti gbogbo aye ti gbogbo are orile ede ti on fori bale fun ologo didan eleru niyin aziwaju ohun gbogbo ibere ohun gbogbo ohun ni opin ohun gbogbo oba alase awon oba aye oba to ju gbogbo oba aye lo ari iro ala olorun toto fiba fun egbe ori omode eyin lekun ayeraye ani egbe soke eyin lekun ayeraye eyin lekun onu ona egbe ori yin soke lasiko ta wa yi agbara olorun latode orun wa agbara ti n be ninu emi meta lokan agbara na o so kale zori eto irewole lagoko yi agbara olorun latode orun wa ko wonu mi lo iba o mesaya oba oju bare agbara olorun latode orun wa ko gbenu mi soro iba o mesaya oba oju bare emi omo yin ore yin emi aburo yin emi ololufe yin
emi ni se oluwa ti o se tuwo be ni emi ni se oluwa ti o se tuwo ehin emi lo mo akure ti nfo be si lo perin emi ni oruko mi ni nje Oluseye omo Idowua lo ayedun olobele nla ni ilu akure oloye mekun orin ti e ngbo yi iba o Messiah Oba orin baba wa Ebenezer Obey Fabiyi ni awon baba ewe awon evangelist awon evangelist baba tin ko omode mora won se awoyi jade ngba won si se awoyi jade awoyi o mi gogo agbala aye o mi titi tomode tapa won juba ibao Messiah Oba ni won ko ni gbin lodun ta wi yi Olorun o tubo ma fi emi gigun ko ma lore emi fun baba wa Ebenezer Obey the living legend chief commander Ebenezer Obey Fabiyi edakun be ba tin se sise te si je omo Yoruba ni bi kibi te ba ti wa te n se sise bo se church ni bo se isoje alayole n se ni edakun e ba so fun oluseto orin eyi ta mo si DJ lede oyinbo e so fun wipe orin iba o Messiah yi ni ko fi bere eto fun yin emi ni mo recommend e fun yin mo recommend orin yi fun yin be ba ile fi bere eto yin mo so fun yin wipe emi mimo olorun emi mimo olorun yo so kale sinu agbo yin e si ri ibukun tabua gba nibe lo onikalugo lo sile re orin baba Ebenezer Obey Fabiyi iba o Messiah Oba chief commander gẹ́gẹ́ bí ṣe wà lórí ètò Irewole mo fẹ́ràn láti máa yẹ́ àwọn ọba tí àwọn ọba ilẹ̀ Yoruba mo fẹ́ràn àti máa yẹ́ wọn sí ẹ wà bá mi ká lọ sí ilẹ̀ Ekiti là lọ ní oṣù tá a wà yìí alede Ekiti land eje ka lo ki oba wa ni Ijero-Ekiti oba Joseph Adebayo Adewole Arojojoye keji owa Ajero ti ilu Ijero-Ekiti Ekiti Yoruba Southwest Nigeria baba mo ni kade ope lori o ki bata ope lese yin ile dobale lori ninu studio ti mo wa yi amo e gba mo idobale le mi bi kofa emi o si ninu awon tin yaju soba o baba mo fi dobale a fun yin o ade ko pe lori yin bata ko pe lese yin baba oba keji ti a mo ki lori eto yi loni oba alayeluwa Kabiyesi oba Michael Gbadebo Adedeji JP con
Owa Oye ti Okemesi Ekiti. Okemesi Ekiti, Okemesi, Okemesi Ekiti, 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 Yoruba Southwest Nigeria. Oki yin baba Kabiyesi o kade ope lori kibata ope lese oba wa iru kere owo yin eni mebu opa ase yin wa ni o maro emi npa pare Moki gbogbo awon olori laafin gbogbo awon tin toju awon oba wa mejeji won yi ni jeru ati Okemesi Moki yin wipe eku itoju oba wa eku ise Olorun o si fi ise yin eyin na Emi awon oba wa meji won yi yogun lagbara Olorun lodumare Eyin na efe nu yin so efe nu yin gba ire tin yin lakoko yi emi ngo pare ire omo emi ngo pare ire alafia emi ngo pare ayo atunu emi ngo pare mari temi pa emi ngo pare lori eto irewole loni nitori pe arojo mu solokun gege bi asa wa a ma so ohun kan ti o je pe o le wulo fun awon omo yoruba eto irewole yi a fi gbe awon omo ede asa ati ise awa omo yoruba a fi gbe laruge ni a fi gbe laruge ni nitori wipe won yoruba bo won pe teni takisa ni tatan baba gbe asa ti e baba gbe ede ti e laruge tani oba gbe laruge baba gbe orin ti e laruge tani oba gbe laruge a dupe pupo lowo gugu awon omo yoruba awon agbagba ile yoruba ti o je pe won fi iwe ranse si wa ni ori social media yi gbogbo eyin ti en criticize ti o je pe en so fun wa pe ah mo se bayi be nitori pe awa ori eyin iwaju le mi mo ri be mi ba ti n soro ni studio amo eyin le mo ri gbogbo ohun ti n sele leyin mo si dupe lowo gbogbo awon ti o je wi pe won fi owo ranse si wa gbogbo awon ti an like mi lori social media mo dupe lo dupe mo dupe lowo yin lori eto irewole loni eto ogbin ni ile yoruba latun mu enu ba amo ni ori eto toni a so idi orin won mo lo labe a so idi ti o fi ye ki awon oba wa gangan awon olori ileto awon olori ogbongbon kakiri ile yoruba awon gan la fe ba soro nipa eto ogbin nipa eto agbe bayi loni awon oba wa wonyi awon ni o wa ni ori awon ilu nla awon ilu kekeke awon ileto awon oloye wonyi awon ni o wa ni awon ogbon awon mogaji wa awon oloye gbogbo awon ogbon wonyi awon lemi o ba soro lemi o gba ni amoran emi o be yin ni nitori wipe kini omode lemi e si momo omode la wa ko si nkan ta wa won yin ma amo awa lo lewe a si n gbo ohun tin sele ngboro se ri awon oba wa a fe royin e paro wa si awon odo ti n be ni ilu ati agbegbe yin ki won mu ise oko sise ni okunkundun e je ki awon oloye yin ngba e ba ti pejo ti en se ipade ti loba ipade tawon oloye ni osoosu e je ki oro agbe ki e ma fi si ori ohun ti oyinbo n pe ni agenda yin
ke ma fi si ohun ti o ti en kojo ni sise oro ti en kojo ni siso e ma fi oro agbe oro ohun ogbin ke ma fi si emi fe so lo se alaye kan mo si fe pa aro wa kan awon ile awon odo nso fun wa yi pe awon fe se oko ṣugbọn awon ori ile lati se oko ile won nitori pe ile yoruba n gboro si lojojumo nitori na ko si bi te fe ya si ni ile yoruba lakoko yi to je wi pe e ti ri ile ni owo sipin ni mo nitori na awon ile ti o je pe o wa ni kawo oba awon ile to wa ni ikawo awon ipinle to je pe won gba lati se idaworo idagbasoke kan tabi ikeji sugbon to je pe won ti lo baba wa gugu eyin baba wa gugu eyin loba loba e ba wa fi ohun si ki on tu lara awon ile yi sile fun awon odo ki on fi se oko amoran ti mo mu wa le lo ninu Olorun o si ran wa lowo oro mi yi nde odo awon olori wa mo si dupe pupo wi pe won ti mu oro ti awon amotekun ti won ni won oni fun nibon won ti fun won nibon nitori wi pe awon olori wa awon gomina wa won se ra won lokan mo dupe mo dupe mo dupe mo wa fe mo lo lasikoko yi mo dupe lowo Olorun ti o fun mi ni agbara lati ko lati se eto yi loni mo dupe lowo gbogbo yin ti e gbo mo dupe mo dupe mo dupe bo ba di osu to nbo yin pade yin lagbara Olorun